Okay, people, mo fe so fun yin pe movie ti arole nse the call ti ke movie yen bo ni cinema o ni ati January ti ro mi loju mi ba ah okay to ba wo film tori lati baba ba e the call o ti ke bo ni cinema ni January o ti ke o tun sunkun lodun yi e ku ayo o ti ke lati bu ti ke mo fe sunkun mi ori sun.